wọn so ẹ bá wa share ètò yìí ẹ jẹ́ kí n pe bàbá wa wọlé nísìnyí kí wọ́n tiẹ̀ kọ́kọ́ dárúkọ ara wọn fún yín ní ìṣẹ́jú kan. Hello sir. Hello. Ẹ káàbọ̀ sí orí ètò olùdásílẹ̀ Fuji níbi tí a ti máa ń yànyàn náà gbogbo ọ̀rọ̀ àtàwọn tó bá ààrẹ Dr. Sikiru Ayinde Ọlámbíwọn nínú Barusati MFR lùgbà a ti gbé àwọn bàbá wa kan wá sí orí ètò ìsẹ́yìn àwọn bàbá wa bí Alhaji Adisa Osiefa Ọ̀túnba Adisa Onífádé bàbá wa Adébáyọ̀ Azeez Adisa as motor director Ọ̀gá Bello ìyá wa Mọ̀dínà Adédùbú bàbá wa Oyèládé gbogbo wọn báyẹn wọ́n pọ̀ nǹkan tá a kàn rí ni pé ẹ̀yin náà tá a tún gbé wá lónìí náà ń sìn Àdìsá náà tún wà nínú orúkọ yín ó fẹ́ dàbí ẹni pé ààrẹ Dr. Sikiru Ayinde Barrister wọ́n bá àwọn Àdìsá wọ́n bá wọn ṣe bóyá torí ẹ̀ náà ni wọ́n ṣe sọ ọmọ wọn méjì tí wọ́n sọ wọ́n ní Àdìsá torí inú ọmọ wọn méjì kò yé àwọn èèyàn àwọn méjì kan wà nínú ọmọ ààrẹ Dr. Sikiru Ayinde Barrister tó jẹ́ pé Àdìsá òun ni wọ́n sọ wọ́n aṣẹ̀rí reason sìn ni tó jẹ́ pé àwọn náà fall in love gan pẹ̀lú Àdìsá ẹ jọ̀ọ́ sà ẹ bá wa sọ orúkọ yín fún gbogbo àwọn olólùfẹ́ Fuji tó ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ẹ ṣé kú lé o orúkọ mi ni Alhaji retired master warrant officer Biliaminu Adelodun Adisa. ṣé ẹ ti gbọ́ báyìí ẹ̀yin èèyàn wa bàbá wa tí a gbé wá ní òní àwọn ni wọ́n kì nínú òkè àgbà warrant officer Biliaminu Adelodun Adisa tí tó yẹ pé tá a bá ń kọ ìtàn ààrẹ Dr. Sikiru Ayinde Ọlámbíwọn nínú Balógun Barusati wọ́n mọ̀ dáadáa ní gbogbo ìgbà tí wọ́n ń bá ìgbésí ayé wọn bọ̀ torí wọ́n jọ witness ogun ni wọ́n jọ mọ̀ nípa bí wọ́n ṣe liberate Nàìjíríà nígbà tí ogun tí kò bá jẹ́ pé àbá ti wà London kan míì sìn wọ́n wà ń bẹ̀ wọ́n dẹ̀ mọ̀ gbogbo ìṣesí kò wá kí n ṣe pé ní iṣẹ́ sójà nìkan òun ni wọ́n fi bá ààrẹ Dr. Sikiru Ayinde Barrister ṣe nígbà tí wọn ò tún síbẹ̀ mọ́ bí iṣẹ́ sójà wọ́n tún jọ ṣe dáadáa torí ẹ̀ òun la ṣe gbé bàbá wa ẹ̀ wá so ẹ lọ máa wo nǹkan tí ẹ lè béèrè ní ọwọ́ wọn àwọn náà lè sọ a lot nípa ìtàn ìgbésí ayé ààrẹ Dr. Sikiru Ayinde Barrister kó tó di pé wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Fuji nígbà wéré nípa kínní gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ so ẹni tá a gbé wá wọn ò kì í ṣe novice at all èèyàn ńlá ni màá dẹ̀ fẹ́ jẹ́ kí because ẹni tá a gbé wá disciplinarian náà ni wọ́n mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ ká béèrè nǹkan tí ò yẹ kíkiní kí a má lọ sun guardroom torí bí Barrister náà ṣe máa ń sọ pé once a soldier bàbá wa àbí báwo ni. bẹ́ẹ̀ náà ni always a soldier náà. bẹ́ẹ̀ni ẹ ṣe gan lisa ẹ jẹ́ ká play orí òkè àgbà síwájú díẹ̀ kó tó di pé. ok go ahead Ọlọ́run máa fún yín ṣe. àbí kó tó di pé a máa bẹ̀rẹ̀ ẹ ṣe. máa sọ pé kí ló ṣe jẹ́ pé tí Barrister ṣe jẹ́ favourite bàbá wa Ebenezer Obey báwo ni wọ́n ṣe máa ń sọ pé nu gbogbo ní báwo lèèyàn ṣe ní jẹ́ favourite yàn ẹ̀yin ẹ wo bí wọ́n ṣe kí bàbá wa Obey délédélé bí wọ́n bá tiẹ̀ kí èèyàn náà téèyàn náà torí ẹ̀ ò bá tiẹ̀ kí ń tí ò bá tiẹ̀ tó bá tiẹ̀ pọ́ lórí kinní ni orí yẹn á wù ni ẹ wo bí wọ́n ṣe fi ọ̀wọ̀ fún bàbá wa Ebenezer Obey kí Ọlọ́run ọba kí ó bá wa lọ ẹ̀mí wọn náà bàbá wa Obey náà àwọn náà ń bọ̀ lórí ètò yìí wọ́n ti fi dá wa lójú pé ká má wọ́rì United Kingdom tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ òun ni wọ́n sọ wọn abíkáṣà àti ẹ̀sìn ní sùúrù so bàbá wa ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹ ṣe sọ orúkọ yín lẹ́ẹ̀kan ètò yìí a dá sílẹ̀ fún ààrẹ Dr. Sikiru Ayinde Barrister ni. Ọlọ́run fún iná lẹ̀. àwa tá a dẹ̀ jẹ́ ọmọ ìsìn a máa ń fẹ́ mọ ìtàn torí gbogbo ìtàn tí a mọ̀ tí bàbá ìgangan tó fi ẹnu ara ẹ̀ kọ sílẹ̀ nínú orin gbogbo ẹ̀ láti rí i pé ó ti fẹ́ máa yàtọ̀ àwọn kan ti fẹ́ máa yí padà Ọlọ́run dẹ̀ nípa ẹ̀yin náà mọ́ wa lójú báyìí torí inú wa dùn àìmọye àwọn tó jẹ́ pé tẹ́ ti jọ ṣe pẹ̀lú ààrẹ Dr. Sikiru Ayinde Barrister tẹ́ ti jọ lọ sójú ogun tẹ́ ti jọ ṣe pẹ̀ tí gbogbo wọn ò sí láyé mọ́ báyìí. ẹ̀yin náà tẹ́lẹ̀ wá ń bẹ̀ kì í ṣe mímọ̀ ṣe. ìfẹ́ Ọlọ́run. ìfẹ́ Ọlọ́run
grace of God òun lẹ ṣe wà ń bẹ̀ a dẹ̀ máa ń fẹ́ wá irú yín kàn torí bó pẹ́ bóyá náà ọjọ́ náà ò kéré báyìí náà kẹ pẹ́pẹ́pẹ́pẹ́ fún wa ni àwa náà la ṣe máa gbẹ̀yìn kò wá ní dá kó jẹ́ pé tẹ bá lọ tán àwọn tó fẹ́ máa tú ìtọ̀kọ̀ yìí àwa ní mọ èyí tó jẹ́ because tí wọ́n bá sọ pé wọ́n ń bú ọ̀rẹ́ òun níbì kan òun ò sọ̀rọ̀ tó bá yá náà wọ́n á gbé wá sórí tèèyàn náà barista náà dẹ̀ ti sọ náà ó ní lọ́jọ́ tó kú bá fojú kò kú àròyìn ìbojú bá àti ìmọ̀bọ̀ òun ṣe rí bóyá èèyàn máa ń rí àyàn tó máa ń fúnra àyàn lábọ̀ pé kí dẹ̀ ni ó ṣẹlẹ̀ nígbà tí mo lọ tán ara rú nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí yìí ara àbọ̀ ni ara àbọ̀ pé ìgbà kan àwọn kan báyìí wọ́n máa ń ṣe nǹkan báyìí ní ẹ̀yìn ẹ̀ nǹkan báyìí mo sọ o ìtọ́jú mi rí òun ni mo sọ o ìtì kiri báyìí tó rà mọ àwọn àgbà míì tó jẹ́ pé tá a bá pè wọ́n torí nǹkan míì tí wọ́n fẹ́ jẹ tàbí nǹkan tó ń fẹ́ rí wọn ò ní sọ òótọ́ bẹ̀ ẹgẹ́t torí ẹ̀ la fi máa ń wá àwọn àgbà olóòótọ́ kàn tá a mọ̀ wípé tá a bá béèrè lọ́wọ́ wọn nípa ọmọ abínú wáyé pé báyìí ló ṣe rí báyìí ló ṣe rí báyìí ló ṣe rí wọ́n á lè sọ Ọlọ́run dẹ̀ máa fún yín ṣe wọ́n á lè sọ fún wa nípa ẹ̀ nǹkan tẹ́ bá dẹ̀ sọ́lẹ̀ lónìí yìí sì yìí gbére for life ni ó máa wà nù tán ó wà lára nǹkan tó wá fi kọ̀tán ti yín náà tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀ mọ́ pé lágbára náà kò wá síbẹ̀ ṣe lè pẹ́ tó láyé ẹ̀ ní lo ayé àwọn ọmọ yín máa yé o. àmì àtiwọ́ náà àmì àtẹ̀yìn náà gbogbo nǹkan tó mọ yín nú Ọlọ́run ní jẹ́ kó dìbàjẹ́ wọ́n ní ìdùnnú òní oúnjẹ àgbà bá a ṣe ń pè yín torí ó dà ìpẹ́lẹ̀ kejì ní tẹ́ máa bá a dá sí ètò ẹ̀ tí bá a dá sí torí rédíò rí kò dẹ̀ kì í ṣe báwa lẹ nífẹ̀ẹ́ torí àtòyín pè bọ́ gbogbo ìgbà tá a bá ti pè yín lẹ́yìn náà máa ń rántí àárọ̀ ọjọ́ pé Síkírù kò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi kò ṣe báyìí kò ṣe nídìí dáadáa kò wá sí. Ọlọ́run má jẹ́ ká jọra wa lójú. bẹ́ẹ̀ ni ìfẹ́ ni àwọn míì wà tó jẹ́ pé wọ́n jọ ṣe jù bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé a mọ nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn wọ́n dẹ̀ sọ pé tó ṣojú kò dàbí ẹni tó ṣe yìí gbogbo wa la máa lọ òun má kanjú dẹ̀dẹ̀ mọ́ àwa igan bó pẹ́ bóyá náà á dàgbà á dìtàn. lágbára Ọlọ́run ìtọ́rí náà dẹ̀ máa fi ń pa. aláwọ̀ àmísà aláwọ̀ àmì ẹ jẹ́ ká wá bọ́ sójú agbami ètò báyìí torí àwọn nǹkan tí ń dúró wọ́n ti ń ṣe kínní bàbá wa ẹ jọ̀ọ́ ọdún wo ni ẹ pàdé ààrẹ Dr. Síkírù Àyìndé Ọlámbíwọ̀n Balógun MFR. ó kì í ṣe rí ní ti ọdún yẹn mi ò ní fẹ́ máa quote ọdún correctly mi ò ní fẹ́ pa quote ọdún because mi ò ní fẹ́ máa contradict ara mi because ẹ máa gbọ́ sins tó mo mọ̀ pé yóò send àwọn ọdún tí mo máa sọ mi ò ní sins tó jẹ́ pé mi ò mọ̀ pé irú ọjọ́ báyìí máa wáyé ṣùgbọ́n pé ìjẹta náà ló contact mi but nǹkan tí mo kàn lè sọ ni pé mo lè sọ ní background pé nígbà tí Síkírù wá bá mi ṣiṣẹ́ ní Òṣòdì ní Nigeria Army Resettlement Center Armed Forces Resettlement Center lóṣòdì di nǹkan tí mo rántí ni pé gbàrà tó kúrò ní ọ̀dọ̀ tí wọ́n transfer posting ní military máa ń pè but transfer ní civilian máa ń pè tí wọ́n transfer ẹ̀ ní signals níbi tí General Muritala Muhammed wà torí ń bẹ̀ yẹn ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ní ọgbà Muritala Muhammed but nígbà tí wọ́n gbé wá sí Armed Forces Resettlement Center lóṣòdì mo wá discover pé is a multi-talented man mo wá rí i pé even lórí pé kéèyàn tẹ̀wé bíi typewriter kò sí nǹkan tó ń jẹ́ kọ̀ǹpútà ń gbà yẹn typewriter ni mo deploy sórí torí ọdlẹ room èmi ni mo head ọdlẹ room the whole center so mo wá deploy sórí ọdlẹ room so ó máa ń tẹ ìwé fún ilé lọ́fíìsì so ní máa ní kí n máa kóòtù yíyà it may be wrong irú àwọn tó jẹ́ pọ́n jọ ń ṣiṣẹ́ lọ́fíìsì ọjọ́ bíi mate wọ́n lè máa sọ pé wrong date ni bàbá ẹ̀ kóòtù kan báyìí since tó jẹ́ báyìí so mi ò ní opportunity láti go into the archives láti sọ pé so but ó bá mi ṣiṣẹ́ directly ní Armed Forces Resettlement Center ó mo dẹ̀ deploy sí ọ̀lẹ́ room and he was working with me as my typist. Because I was the overall chief clerk for the Armed Forces Resettlement Center nígbà tí gbogbo wa wà ní abẹ́ àkóso Olúfẹ́mi Olútóyè Major General Olúfẹ́mi Olútóyè. bàbá wa ní ìgbà tẹ́ ẹ sọ yìí wọn ò tí ì lọ sójú ogun àbí wọ́n ti. no láti ìgbà tó ogun parí ni.
ìgbà tó gún parí la ní opportunity láti máa ṣiṣẹ́ lọ́fíìsì ìgbà tó gún wà kò sí much opportunity báyẹn after tó gún parí so ní gbogbo wa padà lóńkálukúṣẹ̀ tó di pé ẹsẹ̀ ń ríra lóde gbaniláni ó ṣe ń discover talent oníkálukú àwọn profession ẹ̀ nígbà yẹn ni wọ́n ṣẹ̀dọ̀ oníkálukú lọ fún courses bọ́dí bòbó jẹ́ kò sírú trade tó lè nígbà yẹn nu nígbà ogun you just have to go to the war front and fight but nígbà tí ogun parí ni wọ́n ṣe àṣọ pé iṣẹ́ báyìí ni wọ́n ń ṣe iṣẹ́ báyìí ni wọ́n lẹ́yìn doctor nurses àti nǹkan báyẹn àwọn ni wọn ò jù sójú ogun but pé ìwọ ni driver ìwọ ni mechanic ìwọ ni whatever. ojú ogun ni straight. ojú ogun ni straight so that's exactly what it is. ìyẹn nígbà yìí ò tiẹ̀ tí mọ̀ wọ́n gan gbogbo gba ojú ogun yẹn pé ẹ kàn mọ́ pé nígbà tí ogun ṣẹ̀ tó ṣe kiri tán lẹ́sẹ̀ wá mọ̀ pé sòwọ́ náà tiẹ̀ jagun. náà ìgbà yẹn ni ọ̀rọ̀ kanra wọn tó sọ gbogbo area tó lọ ní war front so tó yà fi sọ̀rọ̀ nǹkan báyìí but by the time tó wá sí tó gbé wá sọ́dọ̀ mi lóṣòdì tó gbé wá sí military unit lóṣòdì ogun ti parí ńgbà yẹn. ok bàbá wa nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ lóṣòdì irú èèyàn wo lẹ lè sọ pé ààrẹ Dr. Sikiru Ayinde Barrister jẹ́. Very good, that's a very good question. Ó jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń ní akitiyan láti ṣiṣẹ́ and because nǹkan tó wá jẹ́ kó ní opportunity láti bá mi ṣiṣẹ́ gan tó fi bá mi ṣiṣẹ́ lọ́fíìsì ni pé nígbà yẹn kò dàbí ìsìn tó jẹ́ pé wọ́n máa ṣe party ní Monday kí nígbà tí ò ti sí party òru mọ́ mostly Friday, Saturday and Sunday ni gbogbo eré ẹ̀ so kò díṣẹ́ military tó ń ṣe iṣẹ́ fújì tó ń ṣe ń gbà yẹn kò díṣẹ́ military ẹ̀ lọ́wọ́ tó bá tiẹ̀ máa ṣiṣẹ́ tó bá máa léré ní Friday, Saturday or Sunday Friday after that bá ti close torí regularly a máa close ní normally 2 or 3 o'clock eré tó dẹ̀ máa lọ ṣe kò ní lọ bẹ̀rẹ̀ eré until maybe around that 8 or 9 so kò díṣẹ́ lọ́wọ́ rárá. So but it was been that pé nǹkan tó ti ṣe kúkú tó lọ join army ìgbà yẹn ló ń ṣe wéré tí wọ́n change sí Fuji so but kò fi kinní yẹn sílẹ̀ láti máa ṣe but ìgbà tó dẹ̀ di pé wà ẹnu army ó kàn máa sọ pé òun lérè ń bí báyìí kankan báyìí ní weekend kankan táwa náà bá dẹ̀ rí pé kò ń ṣe pé ó ń jáde lẹ́kọ̀ọ́ àbí kankan báyìí tó wá sì jẹ́ bí Abẹ́òkúta Ìjẹ̀bú Òde kankan báyìí àti àwa gan lè take time ká lọ wo àwọn tó bá ṣeré kankan báyìí so láti encourage pẹ̀lú nǹkan tó ń ṣe. so ẹ máa ń lọ wọ́n gbà míì tí wọ́n bá lọ ṣeré. yes la máa ń lọ síbi eré ẹ̀ dáadáa àwọn tó jẹ́ bíi contemporaries ẹ̀ gan wọ́n máa ní taste láti lọ síbi eré ẹ̀. àwọn tó jẹ́ bíi contemporaries wọn gbà yẹn ǹjẹ́ lè bá dárúkọ bíi ìkan méjì tó á pẹ́ ìṣẹ̀lẹ̀. àgùdà tó bá wo volume 6 ẹ̀ òun náà ló dárúkọ àwọn bíi Bọ̀dé Fáṣínà wọ́n jọ wà ní ọdún pẹ̀lú mi ni àwọn Lawal gbogbo àwọn tí mò ń dárúkọ ẹ̀kọ́ lọ́n fọ̀run kẹ́wọn gbogbo náà ti di èrò ọ̀run náà Lawal ò tí ì di èrò ọ̀run Ẹniọlá gbogbo àwọn yẹn ti di èrò ọ̀run but they are all contemporaries tó yẹ pé gbogbo wọn bá mi ṣe directly. So tabakọ fẹ́ fi ṣe ẹ̀yẹ ní adáwọ́ fẹ́ fi ṣe àwàdà ni pé torí kò sí bó ṣe lè rí bá a ṣiṣẹ́ lọ́fíìsì iṣẹ́ àmì níṣẹ́ àmì á láti ṣe parade láàárọ̀ tábà ní kó wá take parade gẹ̀ẹ́tì pé ọ̀gbẹ́ni ó máa torí ohun ẹ̀ ti kẹ̀ bó ṣe máa pe iṣẹ́ pàápàá ẹ̀ so gbogbo ayúnà kò ń ṣẹ̀rí tá a lè rí bó ibi eré tó rí tó kéde mi rí yìí o àti tó bá wojú everybody wàá rí pé àgbẹ̀ni ẹgbẹ́ ó rò pé fújì ó rò pé orí stage ló wà tó ń kọ fújì so you know he amuse so many people and he was very dedicated. Yes, he was very dedicated. Wọ́n wà very dedicated to the. Yes. Bàbá wa gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nínú kiri náà pé bàbá wa Òbí wọ́n máa ń wá ń gbà yẹn ṣé yìí really witness ṣé really mọ bàbá wa Òbí ń gbà yẹn. àgbọ̀nṣe gbọ́ bóyá mo mọ̀ pé ó dàbí bí Síkírù ṣe close mọ́ Òbí bẹ́ẹ̀ náà ni Kọ̀lẹ́tì ṣe close mọ́ Sànní a mọ̀ pé wọ́n close mọ́ra wọn
even gbogbo táǹdì wọn tí mo kúrò lóṣòdì kan tí wọ́n gbé mi lọ sí Kaduna mo máa ń lọ sí play even ìgbà tí mo máa ń lọ sí play òbí nígbà tó bẹ́ẹ̀ ń ṣeré ní kí lorúkọ ẹ̀ nídìí òru kí lorúkọ hòtẹ́ẹ̀lì yẹn mo máa ń lọ ṣeré mo máa ń lọ síbi eré ẹ̀ so interest wọn ní síra wọn máa ń lọ ó lè má jẹ́ pé táìmù tó bẹ́ẹ̀ lọ kémi lọ bẹ̀kọ́ kò ṣe pé gbogbo eré tí Síkírù Àyìndé bá ń lọ ni tó bá ń ṣe ni mo máa ń lọ just selected one ni mo máa ń lọ because àyè ògbà mi tó yẹn láti máa witness láti máa lọ sí gbogbo ibi tó ti ń ṣeré. ṣùgbọ́n ń gbọ́ ń gbòòrò pé ọmọ inú sójà yìí ó ń pitú ń gbòòrò. even ó dé stage kan tó yẹ pé even wọ́n kọ petition against mi pé èmi ló ń bá èmi ni mo ní band ẹ̀ pé mo kàn fi ń ṣe cover pé òun ló lè rí ni pé nǹkan báyẹn ó láti dé stage kan torí Air Forces Resettlement Center ló ti fi ṣe ológun sílẹ̀ ó wá dé stage kan mú láti pé Síkírù náà nínú iṣẹ́ ológun àti iṣẹ́ fújì wàá ti wọlé tó pè ẹ́ jù wàá ti wọlé tó pè ẹ́ jù owó ló fẹ́ fọ́nù méjèèjì tó ló affect ẹ̀ because ńgbà yẹn Danfo ló lò tí Abioro gbé fún un kò ṣe gbogbo fún un tó ẹ̀ táìtù sí sọ pé wọ́n máa ń fún wọn ní royalty lórí rẹ́kọ̀tì ọba ṣe so tó kọ Síkírù Àyìndé Barrister sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ káwọn ọmọ ẹ̀ máa ń misuse mọ́tò yẹn tó bá ń lọ sí Mecca àbí nǹkan tó bá ń travel out of the country ọ̀dọ̀ mi ló máa gbé sí bíńdà pé kí bátìrì ẹ̀ má lọlẹ̀ ó lè láti inú quarters mi wá sí ọ́fíìsì mo lè wá mọ́tò ẹ̀ wálé ní kí n pààkì síwájú ọ́fíìsì mi tàbí kí n gbé mọ́tò tèmi wá so ara nǹkan tó jẹ́ kí wọ́n conclude pé báǹdì mi ni báǹdì Síkírù so wọn ìbáàdì wọn nígbà pé ọmọ ọ̀pọ̀ ọ̀gá mi nífẹ̀ẹ́ mi wọn ò kọ petition against mi sí ọ̀gá mi wọ́n kọ sí army headquarters so army headquarters kò dẹ̀ sí fẹ́ investigate without referring to my unit so wọn láyé explain kìíní yẹn so kò affect me in any form so yẹn ló wá jẹ́ kí n ní opportunity láti fi pé Síkírù pé wàá wò ó nínú àwọn ti lè choose inú eré fújì àti kìíní tó bá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi ó ní ó tẹ̀ lọ́rùn kó máa ṣeré fújì pé ó pè jù ṣe àmì lọ so that's why honourably ló fi ṣe àmì sílẹ̀ wọn ò lè lọ wọn ò ṣe anything ó discharge normally ó dẹ̀ ń gba entitlement possibly bóyá ń gbà tí lọ́wọ́ ẹ̀ di gòkè dáadáa mi ò mọ̀ bóyá ó wá abandon kébọ̀ tó ń gbọ́ entitlement gbàrà tó kó nu àmì. gbogbo ìgbà tí wọ́n wà ní inú iṣẹ́ sójà yẹn nǹkan kan ṣẹlẹ̀ ńgbà yẹn mi ò kọ́ bóyá mọ̀ tí wọ́n ní pé wọ́n pa èèyàn. ok tí wọ́n ní ọgọ́ àjẹ àwọn ti Mushin police station ni wọ́n ti mọ́ ń gbà yẹn tí gbọ́ ọ̀dọ́ Ọ̀ṣọ́dì yẹn ló wá Forces Resettlement Center ló wà bọ́lọ̀ ń bá mi fọ̀run kẹ́ ọ̀gá mi náà Méjọ Ọ̀ṣọ́dì gbogbo ala ló máa ń wò ní police station ńgbà yẹn but at the end of the day tí wọ́n investigate ẹ̀ wọ́n ìsọ̀nà rètè wọ́n dẹ̀ fi sílẹ̀ yóò mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe fújì particularly gbogbo eré Mushin kankan yẹn àwọn fújì kan wà àwọn kan tó ń wà tó ń kọ fújì wà torúkọ wọn ò jáde tí wọ́n ń ṣe ẹ̀tanú fúnra wọn so wọ́n irú báyẹn wọ́n máa ń bí irú ẹni tí mo ló competition against ẹ pé èmi ló ń ṣeré fún èmi ní mo ní bá nìkan báyìí so it's not impossible kí wọ́n àwọn èèyàn náà lè yẹn tún dìde kan lóun ló pa ẹnìkan nǹkan báyìí but he was arrested wọ́n tì mọ́lé for some time after the other ṣe thorough and proper investigation wọ́n dẹ̀ rí pé kò sí nǹkan tó ṣe ó ṣòjà Mushin police station ni wọ́n ti mọ́ ń gbà yẹn. but ṣó possible pé kí ọlọ́pàá ń gbà yẹn kí wọ́n ti sójà mọ́lé ayé ti yàtọ̀ ń sìn tó jẹ́. wọn ò ti mọ́lé àkókò mi jọ fẹ́ sà sójà wọ́n rí i pé ó pààyàn ibùdó wá pààyàn gan ibùdó wá jẹ́ pé sójà pààyàn náà is going to end up with tó wá jẹ́ pé civilian ló pa tó wá jẹ́ sójà ni is going to end up with the police ọlọ́pàá náà torí wọ́n máa charge ẹ sí court ni nígbà tí wọ́n ṣe sójà tó sójà wọ́n tó wá ti jẹ́ pé torí sójà we are subject to both military and civil law but civilian ni o wà subjected to military law but sójà wà subjected to both military and civil law. nígbà tí wọ́n dẹ̀ ní civilian lẹ́nu tó pa so ọlọ́pàá láti during the investigation láti arrest ẹ̀. yes. agbègbè bàbá wa gan tó wà ní chájì
ọlọ́pàá yẹn nígbà yẹn tó tì wọ́n mọ́lé Yeah. àwọn náà ni bàbá wa Múrí Gbádéyànká MITV àwọn ní IPO tó wà ní Okay. ìjáde kéèsì yẹn gbà yẹn tó tì wọ́n mọ́lé àlétàgbọ́ yẹn a sì ń bọ̀ sórí tiwọn náà. Okay. bàbá ìgbà tí ẹ wá advice ààrẹ Dr. Sikiru Ayinde Barrister pé kí wọ́n fi iṣẹ́ sójà sílẹ̀ tí wọ́n fi iṣẹ́ sójà sílẹ̀ ǹjẹ́ tún ní ẹ ní relationship kankan lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní sójà. Relationship yẹn ó pọ̀ jù pàápàá nígbà tó fi ṣe sójà sílẹ̀ because fortunately òun náà ni wọ́n sọ pé it's a small world because Sikiru Ayinde Barrister mọ̀mọ́ ẹ̀ Ìwó ló ti kọ́kọ́ lọ́kọ bẹ́ẹ̀ni àkọ́bí mọ̀mọ́ ẹ̀ àti second born mother ni they were very close friends that's Bọ̀dá Mufushoti àti ìbàyẹ̀ tí wọ́n pè ní Sunny Photo níwò bẹ́ẹ̀ ọmọ ìyá mi nìyẹn so àwọn méjèèjì close so gbàtà wá rí yẹn wá get to know wípé wíwá tún mọ́ra orí Síkírù ni fọ́ọ̀sì kínní tí màmá ẹ̀ bí sí Ìbàdàn gbà ó tó kúrò níwò so ẹni tí màmá ẹ̀ bí sí wò lágbọ́ndọ̀ Alaska ọlọ́run yẹn kọ́ lọ́rùn fún kẹ́yìn náà yẹn náà kú ní about 2 or 3 years ago so what I'm saying ni pé nígbà tó fi ṣe àmì sílẹ̀ the relationship yẹn ó wà on at least even tó bá ń ṣeré lójú agbo tí mo bá lọ tó bá wà ní kí n tó bá láwọn gbọ́ tí ó bá Síkírù bá ń ṣeré lójú agbo tí mo bá wọ ọbẹ̀ tí mo bá nà wọ́n tẹ̀ máa ń bìlí pé owó tí mo bá ná fún pàánà bọ̀ ni pé ó máa dáwọ́ ẹ̀ padà fún because tí Síkírù bá ń ṣeré lójú agbo tí mo bá lọ náà fún kò ní wà lórí ìdúró orí ìkúnlẹ̀ ló máa wà torí that respect is their pọ̀ gan lélẹ̀ ó dẹ̀ tún rí mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀ so that relationship yẹn wà ń bẹ̀ ìgbà tó wá di pé ó di ayé mọ̀ká mi ò ṣe bẹ́ẹ̀ ní time lóníkálukú wà láàyè so mi ò ní time láti máa wá yẹn káàkiri òun náà ó dẹ̀ ti bí mo ṣe sọ ó dẹ̀ ti di well public figure so olójú ṣe ẹni tó tiẹ̀ jẹ́ pé tó bá jáde láàárọ̀ tó bá ti ṣeré tán ó máa tirẹ̀ mọ́nú ilé kò ní jáde olójú ẹni tó lè rí so àwa náà dẹ̀ ti mọ̀ yẹn fún nǹkan báyẹn níbi tí arírú tálẹ̀ tí mo ní Síkírù ni pé ìgbà tí mo kúrò ní Àfọ́sí resettlement center lóṣòdì tí wọ́n gbé mi lọ sí Kaduna now Síkírù máa ń á lọ ṣeré ní Kánò once in a year ní Kánò tó bá kúrò Kánò á wá sí Kaduna tí Síkírù bá wá mostly wọ́n lè lọ gba àmdálà one another hotel fún níbẹ̀ ló máa dé sí but before ẹ̀ tó bá close wọn tó bá gbọ́ nǹkan tí mò ń sọ inú ilé mi ló máa sùn sí torí ó máa afford ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn ṣé wàá gbogbo àwọn obìnrin kò ń ṣe gbogbo náà ni àwọn lóòótọ́ a lè sọ pé àwọn ẹ̀mí sí àwọn láìkó obìnrin but àwọn obìnrin gan mi ló máa ń wá wọn. so nǹkan tí point mi yún un lọ gangan nìyẹn títí bàbá tó bí mẹ́fà tá a jókòó tá à ń sọ̀rọ̀ tá à ń ṣe gbogbo ẹ̀ tí Síkírù bá á jókòó á ṣe bí ìgbà tó ń tòrò gbé nǹkan kan báyẹn gbogbo nǹkan tẹ́lẹ̀ tá à ń sọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a fi dàpárá yẹn Síkírù mú ló ń rìkọ́ọ̀dù sọpọlọ ẹ̀. èèyàn kẹfà tá a gbé wá sí orí ètò yìí tó sọ the same thing. so tó bá níbi tá a ti máa mọ̀ kó fi ṣe kíní ni pé tí ó bá dé stage tó bá léré lálẹ́ ó máa léré lálẹ́ torí eré ló ṣe wá sí Kánò àbí Kaduna tó bá dé orí stage tí Síkírù bá tẹnu borin tó rí gbogbo ọ̀rọ̀ táà tó tá a fi ń dàgbà ṣe gbogbo ẹ̀ báyìí. gbogbo lẹ́yìn òtí ẹ̀mọ́ tẹ́rù bó ti sùn. wàláì sùmọ́bì láì ẹ máa lanúlẹ̀ ni pé this man is a bunch of talent. Ọlọ́run fún Síkírù ní talent. so ó gbogbo eré gbogbo kiri ẹ̀ kí wọ́n máa wojú ara wọn pé ṣé ọ̀gbẹ́ni tó ṣe gbígbà tó ń tòrò pé tó ṣe kiri ṣé gbogbo discussion wa ló rìkọ́ọ̀dù tá a rò pé ó sùn nígbà yẹn. So you see that type of opportunity. He was highly talented. So tí o bá ṣe pé tó bá bí irú occasion báyìí tàbí ẹ tó bá ṣe don't discuss ọ̀rẹ́ mi on dancing. Torí how many people ni wọ́n ṣe kìíní. So even ẹgbẹ́ bá ṣe ń sọ other like irú déètì tẹ́ ń bèrè yẹn irú àwọn rẹ́kọ̀d bíi at least mi ò sọ ti live play o irú rẹ́kọ̀d live àwọn rẹ́kọ̀d gan tó kì mí mẹ́ta. Yàtọ̀ fún volume 6 tí mo sọ mi ò lè sọ title àwọn yòókù so because all those things mi ò ṣe bẹ́ẹ̀ lé emphasis lé lórí. ṣé ẹni kan tẹ́ ẹ̀ fi parọ́ wọ́n ní ọ̀rọ̀ àwọn gẹ́gẹ́ bí òwe ẹ̀yin bàbá wa ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n ló máa ń papọ̀ gbogbo àwọn tá a gbé wá ọ̀rọ̀ tẹ́rọra sọ yìí pé
tí ẹ bá ń sọ̀rọ̀ ń bì kan Barrister máa ṣe Yes. pé wọ́n ti sùn Okay. tó bá dórí stage gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá á wá sọ di orin tó jẹ́ pé gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn gan máa wò wọ́n kàn máa wojú ara wọn pé àwọn màá tó rí eléyìí rí kẹ́ ẹ̀. Okay. pé ẹ mi ò yá ní opportunity láti listen sí live kìíní yín báyìí rí but bó bí live ẹ ṣe rí ni I was so close to him. No, it was a bunch of it. He was highly talented, yes. So ẹ ṣe gan ni bàbá wa. that's all right. Ọlọ́run máa fún yín ṣe. Ṣe rí gbogbo irú ọ̀nà tẹ fún un pé kórúkọ ẹ̀ má parẹ́ ní agbára Ọlọ́run bọ́lọ́run ṣe máa gbẹ̀yìn náà ga nìyẹn. That's all right. jẹ́ kí n tún béèrè ìbéèrè bíi méjì mẹ́ta kan. Okay, go ahead. Go ahead. nígbà tí ìjẹ́ lè rántí ìgbà tí ẹjọ́ sọ̀rọ̀ gbẹ̀yìn tàbí tẹ̀kọ́jọ́ ní kìdígbẹ̀yìn kó tó di pé. òun náà ni mo sọ ńgbà tó ti di international figure àṣebẹ́ẹ̀ ríra mọ́ but àṣebẹ́ẹ̀ rí ìmọ̀ òun náà ni mo sọ but tí mo bá lọ sí pati kò ṣe pé bóyá tó ń ṣe nǹkan ló pè sí pati yẹn tó bá rí mi ń bẹ̀ ṣẹ́rí tí mi ò bá dìde kò sí bí ẹlẹ́rìí wa tí tó bá rí mi ní pati yẹn tí ó bá rí mi pé òun ló ṣe tó bá rí pé ó ní pati yẹn ló invite mi á kò lórí stage á wá pẹ̀lú microphone á wọ́ mi wá sójú agbo láti wá jó so mi ò lè rántí pé time báyìí ni so ìgbà tí mo ti rí pé ó ti not public figure tí mo ti rí pé ó ti di international figure kò ní time èmi náà dẹ̀ ní time láti máa wá lọ but mi ò rò mo nígbàgbọ́ pé yes but kò ń ṣe pé kó rí mi kó wá fojú pa mí rẹ́. So that was with him tí tó fi di pé ó bẹ̀rẹ̀ sí síkì gangan báyìí but it was international figure gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ but mi ò lè sọ pé bàbá ìlú mi pẹ̀lú ẹ̀rí last. nígbà tí wàá gbọ́ pé Síkírù yín wọ́n ṣe aláìsí kí ni bàbá wà nígbà tẹ́ gbọ́ kí ni nǹkan tí. ìdè báyìí Èkó ni mo wà ìfàṣàṣà àgbàdàbà Ìkòròdú mo wà mẹ́sẹ̀gì gbogbo àwọn tó mọ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ gbogbo àwọn tó mọ ìbẹ̀rẹ̀ wa wọ́n ń pè mí lọ́tún lọ́sì wọ́n kí mi nípa demise àná àwọn kan wà tábàyé sọ yìí ṣe mọ̀ empty barrel nìkan ló máa ń pariwo ṣùgbọ́n gbogbo àwọn tó mọ bí Síkírù ṣe jẹ́ sí mi mi ò mọ̀ bóyá ńgbà yẹn bóyá kẹ́ tó ṣe first interview ẹgbẹ́ mọ̀ àwọn kan ti wá bíbà ẹ̀ tó ti wá gba àwọn pictures sí àwọn pictures àjọ ìyá ní gbogbo àti tó wà ní service náà báyẹn wọ́n dá padà o so láti confuse wọn pé it was very close to me mi ò lè sọ pé yíyá báyìí láríra last because kò ṣe bẹ́ẹ̀ ní time kò ṣe bẹ́ẹ̀ jáde mọ́ ṣe mọ̀ pé bíi pé protective kìíní tí wọ́n protect kò lè máa jáde just like when he was just ordinary musician so mi ò lè sọ. bàbá wa nígbà ìwé yín orin wo ni ẹ̀yin máa ń gbọ́ jù. ẹni. orin wo lẹ máa ń gbọ́ nígbà ìwé yín. nígbà ìwé mi that's very good that's a very good question kó tó di pé Síkírù come on board Òbé Sànní and then Síkírù náà ní ìkẹta Òbé àti Sànní particularly àwọn most of my friends Oǹdó ni wọ́n wà ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà ní Amẹ́ríkà tí wọ́n bá gògògò sí kìíní wà yẹn tí wọ́n bá rẹ́kọ̀dù Òbé tí rẹ́kọ̀dù Òbé bá jáde lénìí Sànní á jáde ní following week tí Sànní bá jáde lénìí Òbé á jáde following week DHL ni mo máa fi send ẹ̀ sí US so ó jẹ́ kí create interest nù rẹ́kọ̀dù ẹnu music Òbí mo sọ fún mi pé even tó bè bá ṣeré ní Kaduna mo máa attend kìíní mo ṣe ní live play tó bè fi kìíní pàápàá mo máa ń lọ sí Sànní mo máa ń lọ àtòbẹ àti Barrister yẹn ọdún àwọn music tí mo tún like àwọn Orlando in fact music gan ni live mi mi ò fi music ṣeré. ẹ ṣe gidi gan ni o. that's all I say. ẹ̀yin èèyàn wa bàbá wa warrant officer tí wọ́n jẹ́ ọ̀gá fún ààrẹ Dr. Síkírù Àyìndé Barrister nínú iṣẹ́ ológun àwọn láti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn nípa ààrẹ Dr. Síkírù Àyìndé
ọlá ń bí wọn nínú Barrister wọ́n dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ but kó tó di pa máa yọ̀dọ̀ àbáwá ẹ̀yin èèyàn wá lórí fọ́nrán nǹkan tẹ̀yìn náà tẹ́ bá fẹ́ béèrè ní ọwọ́ wọn ẹ ti ṣe àtẹ̀jíṣẹ́ sí wa ń sìn ní ìṣẹ́jú kan àbí méjì ká lè béèrè ní ọwọ́ wọn. Babawo èèyàn kan fi ìbéèrè kan ṣọwọ́ ń sìn ó ní Barrister sọ nínú orin wọn kan ó ní mi ò kì í ṣe ríà sójà Àyìndé mo bá wọn dógun ní ẹjọ́ kí ni ìtumọ̀ ríà sójà nínú iṣẹ́ ológun. bólú wọn ṣe pé ó lè jẹ láìpẹ́ kò fi nǹkan báyìí ṣe rẹ́kọ̀d pé òun ṣe ríà sójà èmi lè interpret just say pé òun ṣe bóyá wọn sọ pé ó kàn fẹnu jẹ́ sójà kí ìwọ ṣe sójà kó tó di pé kú ó dẹ̀ discharge normally properly kò yẹ kó discharge àmì pápá bóyá nǹkan tó try kó sọ ni pé ẹlòmíì lè lọ pé sójà máa àwọ̀ṣe sójà àwọ̀ṣe kíní kan. tòótọ́ dẹ̀ níṣẹ́. but kò ní ní evidence láti prove ẹ̀ but nílé mi gan mo ní fọ́tò tí Síkírù Àyìndé Barrister wà nù military uniform. tí wọ́n jagun gidi tó jẹ́ pé. yes and he ó dẹ̀ retire ó dẹ̀ discharge as a sergeant in the military in the army. gbogbo ìgbà tí wọ́n dárúkọ ogun yẹn ní kinní kan abágalaba dé kinní kan. that is during the civil war ojú ogun civil war ni nígbà that's during the war front ní gbogbo ibi tó dárúkọ yẹn. níbo lẹ̀ yìí wà nígbà yẹn bàbá wa. Fortunately bí dàpọ̀ administration mo ṣe I was from army headquarters to in fact èmi ni mo establish armed forces resettlement center armed forces resettlement center administrative setup. torí mo sọ fún yín pé ńgbà tí mo kúrò ní army headquarters mo lọ sí armed forces resettlement àti London general Olútóyè sì wà láyé náà ní dua ní ọba ní pápá ń bẹ̀. ó mọ̀ pé ẹ̀jẹ̀ àgẹ̀ but kò sí wọ́n ṣe lè béèrè tó bá rán á sì rántí torí I was the first kìíní to serve if I think he left me at Oshodi. so gbogbo táyà yẹn ojú ogun gbàrà tó kúrò torí good gbà tó kúrò lójú ogun wọ́n gbé lọ sí ọ̀dọ̀ General Musa he was a projectionist àwọn tó máa operate film gbọ̀ngàn báyẹn ó tún ní talent yẹn. ìyẹn Barrister. ìyẹn Barrister torí signals ló ń operate àwọn ló ń ṣe fíìmù kankan báyẹn fún army. yes. n ò dẹ̀ sá pé ìgbà tójú ogun díje pé ó yẹ lójú ogun kí wọ́n ti ẹ̀ sí. no. ìgbà tó gun parí ni wọ́n gbé lọ sí signals ní Àpápá níbi tí General Murtala Muhammed wà. láti ibẹ̀ yẹn ni wọ́n ti wá transfer wá sí Òṣòdì ibẹ̀ ni mo ti wá discover ibẹ̀ yẹn ni bọ́dẹ̀ ti mọ̀ pé Òṣòdì ló wà tí wọ́n dẹ̀ mọ̀ pé mo wà ń bẹ̀ ni wọ́n bá mi pé mo lábúrò kan bẹ̀ yìí so that is how we became closer. wọ́n máa ń dárúkọ bàbá wa Díyà náà ńgbà yẹn ibi bàbá wa Díyà wà ń bẹ̀. no Díyà infantry fortunately infantry officer ni Díyà kò ní máa gbé wọn káàkiri but mi ò lọ́pọ̀tìnì láti ṣiṣẹ́ directly pẹ̀lú Díyà. mi ò lọ́pọ̀tìnì láti bá wọn ṣiṣẹ́. ẹ ṣe gan bàbá wa torí gbogbo àwọn èèyàn sìn tí wọ́n máa ń sọ pé ojú ogun òun lẹ ti gbọ́ yẹn o ààrẹ Dr. Síkírù Àyìndé Barrister wọ́n jagun ni o torí tí ọ̀rẹ́ wọn kan náà tó àwọn náà jọ lójú ogun àwọn náà máa ní pé general làwọn pé kọ́ máa fi ipa ṣe pé. àwọn náà mo sọ pé tá a bá wà ń gbòòrò mi ò bá yẹn discuss ẹ̀ because láti máa argue with a fool olùyẹ̀ náà ti di fool. but nígbà tí mo rí pé fẹ́ fi ṣe program international program mo rí pé ó máa reflect nípa life ẹ̀ gan ló jẹ́ kí n dá in lóhùn. mo sọ fún pé wọ́n ti approach mi báyìí tí mo kó fún wọn fọ́tò tó connect mi pẹ̀lú ẹ̀ tí wọ́n dẹ̀ dá padà fún mi. ṣé pé tó jẹ́ Sàjí olóyè gangan lójú ogun ó yàtọ̀ sí ẹni tí ò lójú ogun. bẹ́ẹ̀ni so in fact tí mo bá lọ sí party mi ngbà mi tó máa ń play record yẹn tí mo bá lọ sí party tẹ́lẹ̀ mi máa sọ pé Síkírù Àyìndé Barrister àti ẹni tó ń kì nìyẹn wọ́n á wò pé sọ wọn láwọn wọ́n máa expect pé somebody tó huge tó ṣe kíní but I thank God you know. ṣé ẹ mọ̀ pé àwọn náà ló jẹ́ ká mọ̀ pé warrant officer the way tí wọ́n ṣe kí gbogbo àwọn tí wọ́n jọ lọ nígbà yẹn ó ní agbára gidi gan ni gbogbo náà ló lè sin wá lọ́kọ̀ọ̀kan torí ẹ̀gan ló jẹ́ ká ronú kàn yín pé warrant officer torí wọ́n bá ṣe àwọn life kan náà wọ́n á dárúkọ yín ní sá kò sí ní bàbá wa jẹ́ nìkan tó jẹ́ pé bí wọ́n bá ṣe oore ìṣẹ́jú kan fún un
títí láéláé ló máa pò kìkì ẹni náà. yes that's Síkírù kò gbàgbé rẹ̀ àníkẹ́ pé ṣe rí òun náà ṣe ọ̀pọ̀ kọ́nú orin pé bàbá àwọn orin ló ń kankan báyìí tẹ́ ẹ bá lọ sí ṣìfáwòdèrè ìyá ẹ̀ tẹ́ ẹ bá lọ sílé tẹ́ ẹ bá lọ bá Síkírù nígbà tó bá jẹ́ pé ẹjọ́ lọ kí ìyá ẹ̀ máa jó pàdé yìí ni. ó kẹ́ tiẹ̀ ti lọ sílé wọn náà rí tẹ́tí. nígbà tí màmá ń gbé Agége ilé tó kọ́ fún màmá lágége ìwọ̀n ẹ̀gí ni wọ́n dẹ̀ ti ń pe ilé tó wà ní ibi tí màmá wà ní bí Dìímọ̀ àbí nǹkan kan báyìí èmi màmá close. nígbà tí mo ti establish pé àkọ́bí màmá ẹ̀ àti second born mother mi pé they were good friends lọ yẹn gan ló wá tún mú closeness wa. ẹ ṣe gan ni Ọlọ́run bá rò rí èèyàn kan béèrè ó ní bàbá wa ó ní kí ni ọjọ́ kí lẹ pé lọ́dún yìí báyìí. lágbára Ọlọ́run tó bá di October 5 this year will be 77 mo sì yọ̀ ǹgan ni. 77 Ọlọ́run ọba àwa jẹ́ kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ tún dàgbà kẹ́ ẹ dùgbò. nínú ayọ̀ àtàlàáfíà ni o. bẹ́ẹ̀ ni àdúrà táwa máa wá ṣe fáwọn tá a bá gbé wá báyìí máa wá dàgbàdàgbà lágbára Ọlọ́run ẹ máa pé 80 ẹ máa pé 90 ẹ máa pé 100 pẹ̀lú ayọ̀ àtàlàáfíà rà bẹ́ẹ̀ mo sì ń bọ̀ ẹ máa pé 80 ẹ máa pé 90 ẹ máa pé 100 nínú ayọ̀ àlàáfíà. máa jẹ́ ṣe àmì. owó tó jẹ́ pé ọkàn yẹn á balẹ̀ ẹ wá ní dàgbàyà. lágbára Ọlọ́run dẹ̀. tẹ bá wá pé 100 yẹn ẹ wá mọ nǹkan tẹ tó wá fẹ́ bọ́lọ̀ ń sọ. ókè dábàá bọ́lọ̀ 100 lọ́wọ́ sì tọrọ fún yín náà lọ́wọ́ yìí. lágbára bọ́lọ̀ ṣe máa ṣe tí yín náà ní gbogbo ẹ̀ tẹ́ nínú àárẹ̀ lágbára Ọlọ́run. àmì lágbára Ọlọ́run thank you very much. bá a ṣe ń rí yín tínú wa ń dùn yìí inú tí náà máa dùn ni. àmì lágbára Ọlọ́run ṣe. táwa náà tá bá ń tọ́ àgbà tẹ bá ń rí wa because kò kí n ṣe last kìíní tá a máa ṣì bá yín ṣe kìíní ni a ṣì. lọ́jọ́ mọ́jọ́ orí nǹkan tí inú mi ṣe dùn sí tó jẹ́ kí n ọ̀nà invitation yìí ni pé kò ṣe pé ẹ wá bá mi pé ẹjọ́ àwọn báyìí la máa gbígbà ẹ ṣe nǹkan báyìí ẹ ń ṣe máa gbọ́ gbígbẹ̀yìn tí náà gbígbẹ̀yìn tí ń ṣe máa rí nìyẹn ẹ ń ṣe gẹ́gẹ́ bíi pé ẹ tó bá ṣe sí ìlú kò yẹ kó kàn kú just like bí ẹdìyẹ. bẹ́ẹ̀ni. gbọ́dọ̀ bí lágbára Ọlọ́run bẹ́yìn náà borúkọ yóò ṣe ní parẹ́ nìyẹn organisation tẹ̀ dẹ̀ dá sílẹ̀ kò dẹ̀ ní parẹ́ lágbára Ọlọ́run ṣùgbọ́n lágbára Ọlọ́run ṣe mo really appreciate it. bàbá wa kan wà ń bí yìí tí wọ́n sọ pé kiri ara wa ni wọ́n ìjọ wa ni wọ́n wà lára wa gidigidi gan wọ́n dẹ̀ tún wá jẹ́ ọmọ Ìwó Odò Ọba. bàbá wa Alhaji Lukman Badru àwọn náà sọ pé àwọn ń kí yín. òkè bá mi kí wọn ní lágbára Ọlọ́run. Lukman Badru kí ọmọ Ìwó Odò Ọba. Odò Ọba láti lé Àwàrà lèmi ti wá bọ́dà gbogbo ilé ìjàgbá ní ilé ìrọ̀mì ní kankan àwọn fámìlì ọ̀hún wà nìyẹn sọjọ́ bá mọ̀ ẹ̀yọ́ máa rí yẹn wọ́n á lè mọ ibi tí mo ti wá. even èèyàn kan tún sáré béèrè question kan bàbá wa kó tó di pé bàbá yẹn dá yìí torí tá a bá béèrè á dàbí ìgbàjọ́ pa fojú di ẹni náà. ẹbí mi tí mo wá jẹ. wọ́n ní ìjẹ́ gbogbo ìgbà tẹ́yìn wà lójú ogun tí ẹ ń sọ yìí wọ́n ní ìjẹ́ mọ àbáwá General Kollington Ayinla. Fortunately bí ogun ò jẹ́ ká mọ́ra fortunately ẹ máa gbọ́ the same platoon lèmi ẹ tìjọ train ní Lábẹ́òkúta torí ngbà tí ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ò ní ọ̀pọ̀ torí mo gbogbo táyà tí Kollington wá ń ṣeré ní abẹ́ ní Kaduna mo kàn máa àtẹ́ẹ̀dì pàtí ẹ̀ ní bí pẹ̀lú òní opportunity ká jọjọ́ kó 1-on-1. ẹ̀rí rẹ́kọ̀dù ṣòyí pé kìíní the same training lájọ ṣe ní Abẹ́òkúta the same month the same day lájọ pass out. bí mo ṣe sọ yìí tá a bá rẹ̀ tó mọ̀ tó bá ní òní opportunity pé òun lè link mi ká lè lọ tá a bá sọ̀rọ̀ ìbáṣà máa dì mọ́ra so yes but mi pẹ̀lú òní close. close. ìyẹn General Kollington Ayinla. ìyẹn General Kollington but tó bá ń ṣeré
tó bá tó náà bí Síkírù yẹn máa ń tọ̀ nọ́ọ̀sì yẹn òun náà máa ń ṣeré mo máa ń lọ sí mo sọ fún mi pé music lover ni mí mo máa ń lọ síbi eré ẹ̀. Bọ̀ tẹ́ bá ń lọ síbi eré ẹ̀ pàdé rí níbi eré wọn ni àbáwọn lọ́yà láti lè recognize ibi. inú ògùn ìlẹ́nara àlera ṣé wọn gbé good that's a very good question gbàrà tá a parí ní training tí wọ́n kó wa wá sẹ́kọ̀ọ́ ẹ tó wà mọ̀ gómìnà gbàrà tí wọ́n kó wa sẹ́kọ̀ọ́ láti Èkó yẹn ni wọ́n ti kó wọn lọ sí ojú ogun ibẹ̀ ni wọ́n ti select àwa ká máa ṣe administration wọ́n lọ wo record ta free with the educational background wa ni wọ́n ṣe kó wa wá sí ẹlẹ́ṣẹ̀ bẹ̀ army headquarters mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ straight but ojú ogun ni wọ́n ká wọn lọ anybody tó bá rí kó lọ béèrè lọ́wọ́ ẹ̀. so. Ọ̀gá o torí gbogbo ìgbà tẹ́ máa ń lọ bí eré yẹn tó bá lọ jẹ́ pé bàbá wa Barrister ni tí wọ́n bá ti rí yín fìrì pé àwọn á ti mọ̀ pé. ẹbí dàgbò bá mi ṣe ẹsẹ rí kọ̀ọ̀lì ṣe ọ̀pọ̀ láwọn security kan lè lọ work lọ́ba anyhow. ìmù kẹ máa náwó fún gan kó dé ti pẹ́ fẹ́ dùn kó létí kan wọ́n ní kílódé wọ́n lè talu ẹ̀ láyà. so ààrẹ tó bá dẹ̀ láì àwọn náà ní bẹ́ẹ̀ ṣe yẹ ẹ ti rí kan nígbà téèyàn tábìlì láyà pé so ẹ̀yin ọdẹ àtẹ́bá ti kúrò tẹ́bá ti lọ pátí ẹ̀ ṣẹ́ mi mọ̀ you are no longer this àfi tó bá jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ lè wọ ẹ̀ lè lọ sí pátí kẹ́ ẹ̀ wọ uniform lọ náà irú kò dẹ̀ ẹ pé military gan ló ń ṣe pátí ẹ̀ lè wọ uniform lọ. bẹ́ẹ̀ni. ó ní mo sọ pé àwọn soldiers we are subject to both the military and civil law unlike civilian civilian only subject to civil law they are not subject to military law. so bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣé gan ni bàbá wa. that's why it's a pleasure. ẹ̀yin èèyàn wa láti ibi wákàtí kan sẹ́yìn láti ń fi ọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Biliamina Adisa tí a mọ̀ wọ́n sí warrant officer nígbà tí bàbá wa náà ààrẹ Dr. Sikiru Ayinde Barrister wọ́n wà lára àwọn tó advice bàbá wa nígbà yẹn pé kí wọ́n fi ọwọ́ mú kí wọ́n wò ń tó pé wọn nínú iṣẹ́ ológun iṣẹ́ orin kó tó di pé wọ́n fi ọwọ́ mú iṣẹ́ orin wọ́n dẹ̀ ṣàlàyé a lot of things táwọn jọ ṣe wọ́n ní kódà gan sef pé mọ́tò tí bàbá wa Bioro tó gbé fún wọn tí wọ́n bá ń lọ sí Mecca ńgbà yẹn ilé àwọn ni wọ́n máa ń pààkì mọ́tò náà sí tí wọ́n á fi dé láti ìlú Mọ́kà kéèyàn tó lè ti pé èèyàn tó ń ṣe yẹn èèyàn á rí pé èèyàn tó yẹ pé wọ́n jọ close but èmi mọ̀ kíní kan dájú because wọ́n ní later in life àwọn rò pé bí ààrẹ Dr. Sikiru Ayinde Barrister bí wọ́n ṣe busy tó it could be possible but Barrister tèmi mọ̀ dáadáa is either tó jẹ́ pé àwọn gangan fúnra wọn Barrister ò kì í gbàgbé orísun tàbí relationship tí wọ́n bá ti jẹ́ pé wọ́n enjoy láti lè possible kó jẹ́ pé àwọn gan ò mọ ibi tí ẹ wà mọ́ tàbí wọ́n nọ́mbà yìí wọn ò lè. náà gba gbogbo táyà kò sí tẹlifóònù tẹlifóònù tó wà ń gba àwọn tẹlifóònù tó jẹ́ pé kò sí do this type of àwọn tẹlifóònù kí wọ́n ti kọ́ old one ni tó jẹ́ pé selected it's not just for anybody láti acquire kiri mostly tẹ bá dẹ̀ pé tẹlifóònù sí kírun gbà yẹn RC machine ló máa dá yín lóhùn so wàá wò pé this is a man I'm not looking for anything so tó bá dẹ̀ gbọ́ answer lórí RC machine lè pẹ́ padà wá kọ̀ wó but tẹ bá ti ríra pàtí àdàbí gbàdé ìṣirà lánàá. No, that was it. Bàbá wa kan náà wà pẹ̀lú wọn gbà yẹn tí wọ́n bá wọn ṣe mi ò mọ̀ bóyá ẹ lè mọ àwọn náà lójú ogun nígbà tí wọ́n wà. Bàbá wa Majid Akanbi Karim Mayabi kan. Dọ́kítì tẹ bá sọ fún ìyàwó ẹ̀ wà ní bìtọ́kọ́lé yẹmí ìyàwó ẹ̀ sì ń sọ̀rọ̀ díẹ̀ ní. We talk even though bá tẹ̀ bá sọ̀rọ̀ lórí phone we talk on WhatsApp almost every day. Ìyàwó ẹ̀ ó lọ sí London gbà tó lọ kí àwọn ọmọ ẹ̀ ó ra ẹ̀bùn wá fún mi ẹgbẹ́ sọ fún pé ẹ̀tẹ̀ bá rẹ̀ tó ní kọ́ńtà pẹ̀lú ẹni tó mọ Alhaji Biliamina Adisa. Almost every day we have contact up to today. So ẹ mọ ọkọ wọn gbà yẹn. Lẹ́rù mi ló ti ń ṣiṣẹ́ Majid. Ok, àwọn náà ti ẹ ń ṣiṣẹ́ náà lẹ́nu pẹ̀lú Alhaji Barrister. Ọ́fíìsì mi ló ti ń ṣiṣẹ́. Ó dájọ́ ṣe bí Sikiru ṣe kúrò lórí pé ọ̀rẹ́ ni wọ́n ṣe jọ bó ṣe lọ́jọ́ yìí bá ń da kíní ní ẹ̀dájọ́ ẹjọ́ ń travel káàkiri.
ikú àwọn méjèèjì ló dùn mí di àwọn ọmọ mi ni wọ́n dẹ̀ tún junior sí mi ní age. Ibo kí mọ̀ jíìt Karim kó tó kú ó máa wá sọ́dọ̀ mi ní Kòròdú bí báyìí. Ọmọ mi nìyà tẹ́ bá rí ẹni tó mọ ìyàwó ẹni kó béèrè lọ́yàwó ẹ̀ pé ṣé ó mọ kó dárúkọ mi fún un. With respect bí woman yẹn máa ń tó máa ló lọ sí London perfume everything ló ra ọ̀bọ̀ wá fún mi. No. That's good. That's good. No. Àwọn tó jẹ́ kí lórí because bàbá wa náà wà dedicated bàbá wa Mojid Mayabi kan. Yes. Àwọn tó bá jẹ́ kínní wọ́n máa ń wára wọn rí wọn ò dẹ̀ fira wọn sílẹ̀ títí. Ọmọ mi ni Mojid. It was my clerk in the office. Ẹ ṣé gidi gan ni sir. No, it's a pleasure. A máa rí yín bá bàbá wa. Àmì lágbára Ọlọ́run, thank you very much. Okay.